Baba wa inu wa dun wi pe e mo Netke Megalinks ni pataki e tumo nipa TBC e jo sa bawo le se gbo nipa TBC ni ranpe ati bawo le se gbo nipa Netke mo dey ka to ma nse lori network yes sir Et mon sommeil en coco, moi je dis ici. Ok. Je dis ici. Yes, sir. Moi, quand j'ai introduit ici, net case. Moi, je suis bien à terminer par mon pays, by new. Yes, sir. So, à tout le monde, moi, je suis bien aussi, je suis bien. Cocoroni, on s'en finit par Ati. TBC o ati Netke o agbe kudos fun eje oruko won gangan tori Mr. Kokoro mo mo tori mo pe kokoro gangan ko loruko won adupe lowo yin o pe eyin e ko ipa pataki nipa ni je ki awon eniyan mo nipa TBC ati ile ise Netke won leyin le so fun won se owo nla ni won gbe fun ni to je ke kini kilo motivate yin gan lati wa baba so fun won nipa TBC e se nitori pe baba an je bere bi baba awon omo kekeki won si koyan mara won ti ojo ti mo ko won baba won ko mi mara won si gba mi towo tese bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ lọ́dọ́ lóríṣiríṣi ṣe máa ń lọ lé wọn tó sì máa ń kó wọn mára lílọ ẹlẹ́mì náà lọ tí a fi ṣàlàyé TBC fún wọn kì í ṣe èmi nìkan lájọ lọ tájọ ṣàlàyé pẹ̀lú ìyá wa yìí kàfáyá ìyá àfin kàfáyá àwọn náà nìyí adúpẹ́ lọ́wọ́ yín o ìyá àfin kàfáyá adúpẹ́ lọ́wọ́ yín o ó dáa baba adupe lowo yin sa ile ise afẹ ke kan gbadura ni soki fun ile ise netke adupe lowo yin alhamdulillah na ni ta ba tun ju we won sa le fun ni wa do bi akoko ju ni ile ise netke ko ni da amen o se se bere ni be ko ma gbo amen o ma lo kiki amen nígbà tí bitcoin bá máa di owó ńlá TBC àní fi ṣàwádìí àmì ò àmì ò àjọ kiri rẹ àmì ẹ ṣe o adúpẹ́ lọ́yìn sá so àwọn táyà tí ẹ fi TBC rà nìyí.